ẹ má ló jíire lóko lé àbìmọ̀jò jíire nísàárẹ̀ bẹ́ẹ̀ má bá ti jíire bí ó sì jíire mi ò lè sọ ọmọ ọlọ́jọ́ bí bá ti jíire àbùsẹ̀kùsẹ̀ ọ̀dà lónìí òyìnbó ni ọmọ eléré mọ̀dẹ̀ òní ní sọjọ́ bí rẹ̀ ọlọ́jọ́ bí mọ̀ gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan Abiodun Emmanuel Adebisi dákun mọ̀ gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan gbogbo ayé fẹ́ rí ọ̀hún ní gangan ní sọjọ́ bí rẹ̀ kórìjò pẹ́ láyé Okeho sánilé nílé bàbá rẹ̀ ọmọ alálà ò lálẹ́ àlábẹ́ ẹ̀dá lọ́jọ́ kìíní àná ẹ̀dádé owó ẹ̀dádé ọmọ ẹ̀kún tẹ̀ báàlẹ̀ tẹ̀ ọmọ odó ní kí ìkòkò lamọ̀ ìyítá yídó àgbọ̀dọ̀ yí kòkò bẹ́ẹ̀ nílé bàbá rẹ̀ ní bàbá yí kòkò bẹ́ẹ̀ inú alámọ̀ àbàjẹ́ máa gbọ́ dídùn ẹnu èmi ọmọ bàmí Gbénga máa fi yè gbọ́rọ̀ ọmọdé tí ń kọrin lọ ó ti sọdún èyí ó ṣe tẹ̀mí ìdòwò tọmọdà ikú bọ̀ ọ̀rọ̀